ani obi la ye adan oni ani ti oni ora adan oni mori abambika ya doctor kamarudin ayelo yu tutu to jade re o eru meta ti ta lo re 2 in 1 ni o koja be o ba de onu yen gba ti sibi kan o boya dide to ala wa la ina la lori sun ayo mi oko tu re ninu 2 in 1 latest release ayelo yu ta lo re la kole egba I se gbogbo ore eni la le gba ara le o tuku ninu ta lo re o etugba igba wo ni na ma to duro nilu nigeria ilu gana ni le o be yen o won ki mu na lo audio cassette audio cd ati bcd e leyin je wo ese ni test aye loyun le le yo e ma ra o iwo mi ki lori ni ta to njo e loju omi dada o mo ni wa lesin mo da lobirin aja mariam ti ya ni akiki so dada ki gbogbo toko ta ya gbo dada se jeje la ko le leyin o loyin ladun juju o ya gbe soke ani se jeje ama adama to ba fe ran na na o se jeje o o tun ya tun ya awon to di temu amadu won pada wa tuba emi won o pe ayawo obe ati mo ti di ramalahun akuse buse alujo tun lele o koja be e tun ma gbo track kan ninu itan bi islam se wolu eko se jeje ta wi lele aja mariam ti jani akiki o ti jade sori audio cassette audio cd ati bcd ase gbagba gbagba logbon lule ti o le dide awon omugo tan be nibe wa wa ma yo logbon logbon ilai olohun won baba tin no ni ta tun sadi ai lo nkan mo mo wa sadi leyin okuku biribiri ma le o tan man sha allah leyin sele jamba moto to sele aji ko morudi ni aye loyun ware e o o wa gbe tutu jade banu so lope akole e ba nge soke ore mi banu so ore mi banu so ayẹlọyún ọ̀nì lọ́dún lọ́dún ọkọ̀ bọ́ọ̀kì àkọ́tún tó ń gbóná fẹlifẹli bánú sọ̀rọ̀ àkọlẹ́ ó ń yọ òkú lálá ó ti jáde sórí ọdún kassette ọdún sì dàtí fcd àti kọ̀mọ́rù dínà ayẹlọyún tuntun tó jáde lélẹ́ ìbánú sọ̀rọ̀ àkọlẹ́ ó kọjá àfẹnuròyìn ẹ̀rọ ṣíẹ́. nǹkan mẹ́ta ni ò jáwọ́ mi ní ọlá sí ọrí mọ́nà kọ́fọ́tún mi ni sanwó sukú ọmọ fúnra mi èmi mú ra gbọ ọdún fúnra mi sunkún àtúbọtẹ rẹ. bá a bá rí ọkọ rẹ jẹ máa yé ǹjẹ́ ọbẹ̀ lóun kọ ọmọ rẹ ó fẹ́rù rẹ tó bá dọjú alẹ́. ṣé gbọ́ gbogbo ẹ̀yọ́ mi a ti mú ìdí ni bá wọ̀fà ló ṣiṣẹ́ wá sí ọ́ kò jẹ́ jìnnà sí wúra ẹjẹ́ tẹ̀lé ìmọ̀mù ìmọ̀júmọ̀lá ìmọ̀ bá bá ìmọ̀ akẹ́kẹ́ kanà sí àti òkèmú ẹnìkan kí làwọn lè kàkọ́lé ẹ lẹ́yìn o tó kọjá ìmọ̀ bá bá ìmọ̀ oníwà sí àgbáyé ni a ti mú ìdí ni bá wọ̀fà ẹ tún gbọ́ sókè aláàmì. kí ni àrùn tó bá wọn táàfin nílùú ṣe. ẹ má ti di lọ bí ìṣèlú akọkọ mọ ọkọ àárẹ ká tó mọ ogun tá a lò fún un. jẹ gbọdọ gbúlù tó bá sí àgbà bàbá ìmọ̀kọlẹ ajimu ìdílé mọ ọfà. eléyìí lágbára jù ó ti jáde sọ lọ jọ sí àti bí sí ni ìmọ̀ ọfà ìmọ̀kọ sí ajimu ìdílé mọ ọfà. àfi kẹ́lá ká gbọ́ káwọ́ ká lè bá a jẹ yẹ́yẹ́ àtọ́kọ́ bẹ́ẹ̀ ni àrìkí á mọ̀. a fẹ́ ṣèlú tọ̀ gbogbo ara lájọ ṣèlú ló kódà àfọ mo bẹ́ ní tòun mi lọ ni mo fi dèrò ilé ọkọ̀ ilé ọkọ̀ dùn tabọ́lẹ̀ ní sùúrù ká sì máa ṣèkẹ́ ọkọ̀ aya burúkú sórí bẹ́ńbẹ́ sọ́kọ̀ rẹ̀ látẹ́gùn bá gbé lọ́kọ̀ lọ gbọ́kọ̀ gbọ́kọ̀ dẹ́kun màmá gbọ́kọ̀ mi ò ẹlẹ́dàá mi ló bá mi wá. adé sọ pé sóyẹmí lélẹyìí aka oge of africa àkọlé eléyìí gangan ni oge ẹwà yorùbá a yorùbá cultural heritage oge. kọ́kọ́ bá bínú mayabo lólùfẹ́ mi má sì yá fikúnlẹ̀gbẹ́ magiyan fẹ́lẹ́ marogbọ́n ẹlẹ́gùsì sí má sì yá gbé kọ́kọ́ jẹ́ bó ṣọ̀sán ló jẹ́ má tún yá wọyẹ̀ wù lọ má rọra fẹ̀gbẹ́ tọkọ kọ́kọ́ bá gbápá má yá gbẹ̀sẹ̀ létan. iná gbọ́ bó ṣe ń dún tó ń dún yùgbàyùgbà adé sọ pé sóyẹmí aka oge of africa nínú orin tá a gbà kọ́lé ẹ̀ ní oge
audio cassette audio CD àti PCD. Oge Oge Asawa Idewa kò sóhun tó dùn tó ẹja bẹ́ẹ̀. Created by Mosepolate Music Center MMC 4250 Sanitary Road Amukoko Apapa Lagos. Ó tún wà ní CD Market Muyo Store Shopping Complex Bolade Oshodi Lagos. Ó fi mọ́ sun 27A Agodi Shopping Complex DT Ibadan. Telephone 01481 9749 àti 0023041563. Kato debita lo, ama debita o lo, owe oro ni, shumo ya ni to lo mo. Kato debita lo, ama debita o lo, owe oro ni, shumo ya o to lo mo. Owe oro ni, alowe oro ni, ama kekere tabi, awon obi ton bi, ibaban shepe wamo batiri, won ba mo batiri lojo la. Won ba ti lo tun me se lati kekere gbogbo arin ni le aye kalu ko try oni mo fe ga emi gangan mo fe lo si waju nti mo wa le faye we o dabi disk tan wo ninu le ere yoba ni abi musicals documentary wakati kan pere lo ma fi play to ba fi sinu inu system bohun e o o te pause ore bo ba hun e o fast forward koda bo tun hun e ko tun ma rewind ti wakati kan yen ba ti pe disk to n play o ma duro ah ka to debi ta n lo a ma debi ta o lo o owe oro ni ṣugbọn ya won tan logbon a to debi ta n lo a ma debi ta o lo. Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi ta'ala wa barakatuh. Eka aro, eka san, eka le nibi gbogbo te tin gbo wa. Al-Qur'an lo so fun wa bada usbillahi minas shaitonir rajim. Bismillahi ar-rahmanir rahim. Wala nabluwannakum bi shay'in min al-khawfi walijui wanaksi minale amuwal wala amvuzi wa zamarot wa baziri zobirin aledina iza asobati musibatun kolu ina lilai wa ina ile irojaun ulaika alihimu salawatu min robiin wa rahmatun wa ulaika umul muqtadun sadakallahu maulana al-azim adupe fun olohun leri gbogbo nkan lo ye ka ma dupe fọlohun le mi ma fun olohun oba oba ara tin sisi ara ninu ara adupe leri yi to mu wa fun wa leri alaaji wa komarudini ayeloyun olohun eyipo sugbon agba be nitori pe gbogbo nti olohun oba ba mu wa afi ke eyan ya agba ni ayafi kaya fe ntolohun oba ba fe sugbon iwo olohun iwo na lo so fun wa pe ka ma toro nta ba fe eyi ta fe lori komarudin o na ri pe emi gigun atalafi ara ati jeri ota atohun ati gbogbo awon family atawon omo ise ati gbogbo ololufe lapapo aji komarudin aye loyun baba iyawo alarojinle ti n fi oro iriri aye so fun wa wipe otito koro kaleba jewo ese wa aji komarudin yi a fi ola ni muhammad be lohun a fi ola awon abiyama yi be lohun a fi ola awon annabi yoku na a fi won be lohun a fi ola baba wa sheikh adam abdallah alalori a fi be lohun oba leri pe gbogbo nkan ti o ba tun ku leyin gege bi aburu tabi bi idamu olohun maji o se dede wa mo albarkola ande muhammad atawa ati gbogbo family wa olomaji akandamu awon ti won wa ba ijamba mato yi lo latori adam odunlami yusuf ati olatunji olomile olohun masala ibo afunuke won albarkola ande muhammad gbogbo wa yukuna tolohun ba dola wa ati gbogbo eni to n gbo wa kari aye olomasala ipelu wa abarakola ni muhammad abarakola fata bismillahir rahmanir rahim alhamdulillah
أيها المستمعون الكرام، جيت وحضرت أنا لا الغير قمر الدين يوسف أدولامي، وأقول إخوان هذا الزمان جواسيس العيوب. Ase tagba gbagbalagbon lule ti o le dide awon omugo ton be ni be won wa ma yo logbon logbon ilai olohun ba ba tin no ni ta tun sadi ai lo nkan mo mo wa sadi e ka to debi ta nlo amade bi ta o lo owe oro ni sugun ya won tan logbon ka to debi ta nlo amade kato debi tan lo o kato debi tan lo owe oro ni kato debi tan lo ama debi ta o lo owe oro ni sugun ya won tan logbon kato debi tan lo ama debi ta o lo owe oro ni sugun ya won tan logbon oro ile aye aye loyun kan ma o se ngbo tana ti lo tun le yi ilai olohun oba to se be na ko fi gba kan faro sile pomoro aye loyun ori baye tin se nlo ta loye aye lo anto ku lo bi opa bo wo le koju seni nkan ko kein selomi o wa dabi pe ta ba nje oni le yoruba wa gẹ́gẹ́ bí ọmọ tá kọ́ láti ilé ọmọ tó lẹ́kọ̀ọ́ lé ta tọ́ ti lé kejì sí lára ẹ̀kọ́ kọ́kànkàn lóko wa ni wípé tá a bá jẹun àbí tá a bá jẹun tán ẹran tó bá ń bẹ níwájú kálukú ni kó mú ọ̀rọ̀ ká dára orí bẹ́ẹ̀ ọjọ́ orí ò ṣe ìpín ká dára o kò ṣáájú mi dáyé kò ṣe ìpín o ṣáájú mi lówó kò ṣe ni o lè ṣáájú mi lówó tó bá tún yá kémi gan kí n tún padà lówó ju ẹ lọ in a nutshell lọ́rọ̀ kékeré tá a bá lọ lọrin yìnyín o tó bá gbéra látẹ̀kọ́ wá kọ́kọ́ dé ìbàdàn ó máa gbàgbóró ọ̀yọ́ kọjá ọ̀rẹ́ mi wá déwò wá déjìgbò wá dé ògbómọṣọ́ gbogbo bi tó kan lọ́nà yẹn kọ ló ń lọ ṣùgbọ́n torí kó bá lè dé lọ́rin wá gbàbẹ̀ kọjá ọ̀rẹ́ wa òwe ni ká tó débi tá a ń lọ a máa débi tá a ò lọ o òwe ọ̀rọ̀ ni ṣùgbọ́n yẹn ni tó lọ gan. ká tó débi tá a ń lọ a máa débi tá a ò lọ òwe ọ̀rọ̀ ni ṣùgbọ́n yẹn àwọn tó lọ gan. torí aláṣìgbọ́ o torí ó pé gba nínú orin ta ti kọ kọjá lásán tó gbọ́ yẹn ó lè dàlúrú everybody ọkàn ti pín yẹ̀lẹ̀yẹ̀lẹ̀ wọn láyé ní kọ̀mọ́rò ìbò lèyí tó tún gbà wọlé wa ẹni máa kọ́gbọ̀n àárọ̀ gbọ́nkọ́ ẹni tó fẹ́ jó àárí jójó ẹni tó fẹ́ gbòwe ìyìn àrímú kódà ẹni tó ń kọrin àárí tiẹ̀ mú ká tó débi tá a ń lọ a máa débi tá a ò lọ o òwe ọ̀rọ̀ ni ṣùgbọ́n yẹn ni tó lọ́gbọ́n. ká tó débi tá a ń lọ a máa débi tá a ò lọ òwe ọ̀rọ̀ ni ṣùgbọ́n yẹn àwọn tó lọ́gbọ́n. àbíwá sáyé sáyé bákan náà àáfàá tó kọ́ wa ní kéwù bákan náà náà ṣe kọ́ wa ní kéwù ọ̀rẹ́ mi bákan náà kọ́ la ṣe máa lo kéwù iná sáyẹ̀kùn la ṣàtà ṣùgbọ́n ẹni ta gbójú òògùn lé wàhálà yìí kò jẹ́ ní agbá ṣùgbọ́n kó tó lè jẹ́ mú mi ní nínú kọ wá ìdùtàn kọ wá kó tó lè jẹ́ ní tó gbọ́ lọ́hùn gbọ́ o wàá gba kádà ara gbọ́ ọ̀rẹ́ wa lọ́la kúnlé mú wọn mọ bàbá fatima mo ti ṣe wá sí fúnra mi kọ̀mọ́rò ayé lóyún kó tó di pé ẹni bọ́dí ṣe wá sí fún mi ẹ ò ráwọn aṣọ ta máa ń wọ àpò kékeré tán ṣe sí iwájú ẹ decoration kọ o torí ká lè bá owó sí tàbí ká lè bá ìwé sí tó bá wá tọ́jú owó sápò àyà níbi tó gbé rìn níbi tó gbé ń lọ
owo to toju sapo aya ba jabo eni ti o ti egbon to e awa ma bi en bolu fun si to ba so fun wi pe apo aya ani a eyin gogo e se wa se be alo ni to tun de ti bo apo sale lohun ma nkowo si sugbon seri adaja na ku foro owo kan pere o da jana ku promoru ilai olohun lo mejo da eh ka to debi ta nlo a ma debi ta o lo owe oro ni sugbon ya ni to logbon ka to debi ta nlo a ma debi ta o lo owe oro ni sugbon ya o to logbon owe oro ni alowe oro ni ama kekere tabi awon obi ton bi ibaba se pe won mo ba ti ri won ba mo ba ti ri lojo la won ba ti lo tun me se lati kekere gbogbo arin ni le aye kalu ko try oni mo fe ga emi gangan mo fe lo si waju nti mo wa le faye we o dabi disk tan wo ninu le ere yoruba ni abi musicals documentary wakati kan pere lo ma fi play to ba fi sinu inu system bohun e o o te boss ore bo ba ohun e o fast forward koda bo tun e ko tun ma rewind ti wakati kan yen ba ti pe disk to n play o ma duro ah ka to debi ta n lo a ma debi ta o lo o owe oro ni sugbon ya won ton logbon ka to debi ta n lo a ma debi ta o lo owe oro ni sugbon ya won ton logbon tomode bangegi nigbo tomode bangegi nigbo eyin agbalagba e dakun tomode bangegi nigbo eyin agbalagba e dakun te ba ti mo bi to ma wo si te ba dakun ke sagbalagba ire e ti ti pomo ke ba mo fokun ke je gigi owo si bi bo ye ko wo si tori ti gi ba lowo si le agbedo se mo pe bi to da ni gi wo si toro ba bale si den to le so walai ibi to da lo bo si o wa ku sowo atun ni da ẹni tá a mọ tá ò gbọdọ sọ ká tó débi tá a ń lọ a máa débi tá ò lọ o òwe ọ̀rọ̀ ni ṣùgbọ́n yẹni tó lọ́gbọ́n. ká tó débi tá a ń lọ a máa débi tá ò lọ òwe ọ̀rọ̀ ni ṣùgbọ́n yà wọ́n tó lọ́gbọ́n. ká tó débi tá a ń lọ a ní sẹ́ ká débi tá a ń lọ o òwe ọ̀rọ̀ ni ṣùgbọ́n yà wọ́n tó lọ́gbọ́n. ká tó débi tá a ń lọ a máa débi tá ò lọ òwe ọ̀rọ̀ ni ṣùgbọ́n yà wọ́n tó lọ́gbọ́n. ká tó débi tá a ń lọ a máa débi tá ò lọ o òwe ọ̀rọ̀ ni ṣùgbọ́n yà wọ́n tán lọ́gbọ́n. ká tó débi tá a ń lọ a máa débi tá ò lọ òwe ọ̀rọ̀ ni ṣùgbọ́n yà wọ́n tó lọ́gbọ́n. nígbà ayé ànábì muhammad bàbá fatima ọmọdékùnrin kan o ó ń bẹ lọ́mọdún mẹ́tàlélógún ló ti ń tẹ̀lé oníṣẹ́ ńlá gbogbo àwẹ̀ pátá ló ń gbà pẹ̀lú wọn gbogbo sẹ́ẹ̀rẹ̀ ló ṣe pẹ̀lú wọn ìgbà tó tó táìm kan oníṣẹ́ ńlá fẹ́ lọ sójú ogun ìyẹn ogun bá dáre ọmọ kékeré tí mò ń sọ̀rọ̀ ẹ̀ òun kan ṣoṣo ni màmá rí òun mi kan ṣoṣo ló ń bẹ lọ bàbá ẹ̀ lọmọ bá yarí ó ní oníṣẹ́ ńlá àfi dandan kí n tẹ̀lé ẹ lọ sógun bá dárí màmá bá yarí ó ní wọ ọmọ mi àmọ́ nǹkan tó lè ṣẹlẹ̀ lójoogun kò bá dákun má ṣe tẹ̀lé oníṣẹ́ ńlá lọ ọmọ ní rárá o ìgbàgbọ́ mi gbé má tẹ̀lé oníṣẹ́ ńlá màmá bá lọ bá muhammadu ó wá ń sọ fún muhammad pé o ìwọ òjíṣẹ́ ọlọ́run ọba tó bá fẹ́ kọ́mọ mi ò tẹ̀lé ẹ bàbá ń bèrè lọ́wọ́ ọba tó láyé wípé tó bá tẹ̀lé ẹ lọ ṣó máa dé
lomi se nla lo ba sadua o be lohun oba oni alao omode yi to ba tele mi lo to ba tele mi rogun so ma daride ilai alao fi oni se nla oni omo na ba tele lojogun o ma be bi e daride pelu gbagbo omo tele won ṣugbọn ba se koko dojogun omo yen gangan logun koko mu a ti se yi si ba oni ka se wi lo ni se nla ba tun sadua o ni wo olohun ba wo lo se je alawo dabi wa fi oni se nla o ni sora mo tori yen o ti di aye mi olohun atohun atawon obi tobi ati gbogbo iran diran e lori ore to se yen gbogbo won domo alejana ṣugbọn ti n ba yọnda e to dari dele gbogbo lada tori patapata nitori ko tẹle e lojogun gbogbo e pata lo ma baje o nibi to ba ti n ya ayọpọ ra o nibi to ba ti n ṣaye kiri ẹrin tọlọhun ọba fiju wa lọ àìmọye ohun tí ìkálukú ọlọ́run wá fẹ́ lomi pamọ́ nítorí kó má ba parẹ́ títí ayé ire ayọ̀ ẹ ó ti súnmọ́ tòsí sẹ́ẹ̀lú la ẹ ṣe mo dúpẹ́ dúpẹ́ torí pé ká tó débi tá à ń lọ àmà débi tá ò lọ o òwe ọ̀rọ̀ ni ṣùgbọ́n yá wọn tán lọ́gbọ́n. ká tó débi tá à ń lọ àmà débi tá ò lọ òwe ọ̀rọ̀ ni ṣùgbọ́n yá wọn tán lọ́gbọ́n. ká tó débi tá à ń lọ. Wali Kazi Minal Gezi Tazo Kama Bey Binu Mora Ashe Tolong Wabani Kama Bey Binu Mora Uri Tazo Mi Taufiki Tuwa Tetiko Boro Timuso Ito Baba Agbe Kon Baba Agbe Iti Mui Uromo Elosi Nuko ó ní kó lo kókó lọ bọ́hun jẹ́ fọwá lọmọ bá gbéra gbéra nílẹ̀ ó lọ sínú oko ó lọ fẹ́ fọ ó ń fẹ́ fọ lọ́wọ́ lójijì lọmọ bá kan kìnìún wọn ńlá pẹ̀lú àwọn ọmọ ẹ̀ tán lọ bí méje tán mú yan lára kìnìún ṣùgbọ́n mo ò mọ̀ pé kìnìún ló jẹ́ lọmọ bá súnmọ́ ó fọwọ́ pa àwọn ọmọ kìnìún wọ́n fẹ́ máa bínú kìnìún wá ń sọ fáwọn ọmọ rẹ̀ ó ní kò dá mi mọ̀ ní ẹ filẹ̀ kò pẹ́ kò jìnà lọ́mọ bá tún sọ wípé ológun ńlá yìí mo láìkẹ́ kìnìún níṣe mo wí fún yín kò mọ̀ mí ni ẹ fi í sílẹ̀ tó bá ṣàwọn bàbá ẹ̀ tọ́ran níṣẹ́ mo ò ní jẹ́ dán tó dánwò yẹn lọ́mọ bá padà ó lọ sílé ìgbà tó délé kọmọ lòdì ni lọmọ bá ń sọ fún bàbá o ó ní wọ́n dádì mi mo dé oko níbi tí mo ti ń fẹ́ fọ́ lọ́wọ́ ṣàdédé ni mo kan ológun ńlá kan bàbá wa ń sọ fọ́mọ náà ó ní ológun ńlá kẹ níṣó níbẹ̀ jẹ́ ń lọ fojú mi rí bí wọ́n ṣe lọ́ọ̀kan yẹn tààrà o kìnìún ti rá àwọn méjèèjì ò rí kìnìún rárá wọ́n súnmọ́ ó kó bí bàtà mẹ́wàá bàbá tajú kọ́ ló bá rí kìnìún o bàbá rí kìnìún ló bá fariwo ta ó ní kìnìún lè yí òkè ṣológbo bàbá kan lùgbo ọmọ sátẹ̀lé kìnìún wá ń sọ fáwọn ọmọ rẹ̀ ó ní ṣe mo wí fún yín tẹ́lẹ̀ gbogbo nǹkan pátákó la máa fi ń bínú ká tó débi tá à ń lọ àmà débi tá ò lọ o òwe ọ̀rọ̀ ni ṣùgbọ́n yẹ́ ní tó lọ́gbọ́n. ká tó débi tá à ń lọ àmà débi tá ò lọ òwe ọ̀rọ̀ ni ṣùgbọ́n yẹ́ wọn tó lọ́gbọ́n. ká tó débi tá à ń lọ o àní ká tó débi tá à ń lọ àmà kan bí tá ò lọ o òwe ọ̀rọ̀ ni ṣùgbọ́n yẹ́ wọn tó lọ́gbọ́n. ká tó débi tá à ń lọ àmà débi tá ò lọ ọ̀rẹ́ mi ìyàwó jẹ́ ó sọ pé ó gbọ́n ta ni tíṣà yẹn gan
ọ̀rẹ́ mi ìyà ò jẹ́ ebi ò pa ẹ́ kò dẹ̀ sọ gbogbo táwa ní tíṣà yẹn. No pain no gain, ohun tó yìnbó sọ nìyẹn. Ẹni máa joyinú àpáta kò ní wẹnu ọ̀wọ́ aké ṣùgbọ́n yẹ owó ọlọ́run ọba. Wọ́n ní bí ewo bá ti ń ta ni bó ń bá ro ni ewo ṣe tán tó máa tú ewo bá ti ń rìn ni sẹ́lúlà ewo bá ti ń ro ni ó dá mi lójú ewo ṣe tán tó máa tú bẹ́ni tí o mọ̀ gbà tó dá mi má jẹ́ kó mọ̀ bá ti má fàyè lẹ̀ yálà kúnlé mu ọmọdé bàbá fatima ìwọ ni mo níyo mi ò lẹ́nu kan ẹrù mi kò sẹ́ni tó lè bá ń gbé kódà mọ́ mi kò lè bá mi ṣe kódà dájú mi kò lè bá mi ṣe wọ́n máa tráyì ìwọ̀nba títí wọn mo ṣàdìyẹ ọba tó lóhun gbogbo àníká ká tó débi tá ń lọ àmọ́ kan bí tá ò lọ o òwe ọ̀rọ̀ ni ṣùgbọ́n yá wọn tán lọ́gbọ́n. Ká tó débi tá ń lọ àmọ́ débi tá ò lọ òwe ọ̀rọ̀ ni ṣùgbọ́n yá wọn tó lọ́gbọ́n. Ó yá wọn tán lọ́gbọ́n o, ó yá wọn tó lọ́gbọ́n. Òwe ọ̀rọ̀ ni ṣùgbọ́n yá wọn tó lọ́gbọ́n. Ó yá wọn tán lọ́gbọ́n o, ó yá wọn tán lọ́gbọ́n. Òwe ọ̀rọ̀ ni ṣùgbọ́n yá wọn tó lọ́gbọ́n. Ó yá wọn tó lọ́gbọ́n o, ó yá wọn tó lọ́gbọ́n o, àló yá wọn tó lọ́gbọ́n o. Òwe ọ̀rọ̀ ni ṣùgbọ́n yá wọn tó lọ́gbọ́n. Lọ́wọ́ yìí, ayé lórúkọ ọmọ Yorùbá bá ìyàwó. Ọ̀rọ̀ pẹ́lẹ́ ẹ̀gbọ́n kẹni tó fẹ́ sọ lọ. Wàlí híkímọ́tò dọ́là tún lé ní mòmìnira àìsùn máa wà jádà àfàṣà. Orin ọgbọ́n ọ̀rọ̀ ọgbọ́n kò síbi tá ò lè ti rí. Gbogbo bikíbi ìtaba ti rọ́gbọ̀n nǹkan ti máa kọ́. Lọ́wọ́ yìí bá ń sọ ọláìtàn bá ń sọ ọdún lámì bá ń sọ alárojinlẹ̀ bá ń sọ. Má ṣe lè nìyàn sọ. Bánú sọ, má lè nìyàn sọ. Bánú sọ ooo, oyè mi bí ti ń wí. Àní bánú sọ ooo, ọ̀rẹ́ bánú sọ ooo. Má ṣe lè nìyàn sọ rárá. Bánú sọ, má lè nìyàn sọ. Olóore lóore wo. Ayélujáfẹ́ olóore lóore wo. Ṣẹ́gun lójú ẹni tó ń wọre bíi kó jábọ́. Kó jábọ́ lọ́wọ́ ẹni tó lóore. Kóhùn lóore lójú aráyé. Ṣùgbọ́n ṣá ṣe bẹ́ẹ̀ ló ṣe rí o. Rúfin àti lè àgìlámú. Wọ́n ti kọ kádà làkàlùkù. Àtẹ̀lẹ́wọ́ ẹni kò ní tán ní jẹ́. Ṣùgbọ́n tẹ̀bù wa ṣe lágbà bẹ́ẹ̀. Ṣé bẹ́ẹ̀ ló ṣe yé gbogbo wa? Ká ṣiṣẹ́ bí erin òní ká lówó. Ká sùn kalẹ̀ bí ọ̀lẹ́ òní àdìyà. Ọlọ́run ọba ló ń pinṣẹ́ o. Ọba tó ń pin òpin dédé. Wọ́n bí mi nílé olówó kò sọ pé ń lówó. Wọ́n bí mi nílé oṣù oníkà tó ṣe. Ìláyé Ọlọ́run kórè tó ṣe mí. Ìwọ ni mo rí tó pẹ́ fún. Ìwọ lọ́lọ́run ọba àná o. Ìwọ lọ́lọ́run ọba òní o. Mo súnmọ́ lọ́run mo tún wà mọ́ ẹ. Mo jìnà sọ́lọ́run mo tún rí ẹ. Kò sẹ́ni ta lè sáré àfiwọ́. Ìwọ ló lè ṣe kò sẹ́ni kankan. Ṣùgbọ́n bánú sọ kọ́ mọ́ wọ́n má bẹ nìyàn sọ. Bánú sọ má bẹ nìyàn sọ. Bánú sọ ooo. Bánú sọ kọ́mọ́. Mo ní bánú sọ o. Má bẹ nìyàn sọ. Bánú sọ má bẹ nìyàn sọ. Aborí àwọn tẹjọ́ ń ṣiṣẹ́. Àwọn tẹjọ́ ń gbélé. Àwọn tẹjọ́ ń ṣọ̀rẹ́ o. Òpònú ìyàn ló máa sọ wípé secret mi. Àṣírí mi mo fi sọ́wọ́ ẹnìkan. Ṣùgbọ́n ẹni tó bá gbọ́n ohun tá a bá fi sínú
ló ma ń dájú ìyàwó ó lè dalẹ̀ ọkọ ọkọ gangan ó lè dalẹ̀ ìyàwó nínú ọ̀rọ̀ Yorùbá tán bá ń wí àwọn kan wọ́n wá ń sọ fún mi wọ́n ní pé ta bá máa tọrọ aya wọ́n ní ìyàwó ni ká máa tọrọ wọ́n ní ká má ṣe tọrọ aya rárá wọ́n ní torí aya á máa ya ni wọ́n ní ìyàwó ẹni lá máa yàwó yàn ó dàbò tí wọn káyè ó dí tó ṣùgbọ́n kinní kan èyí tí mo mọ̀ nínú ìtàn kan tí mo tún yá gbọ́ láyé ànábì ni Musa wọ́n ní Musa ó ń bẹ lọ́hùn ó ní wọ ọlọ́run fún mi níyàwó ìyàwó tèmi ni kò sí fún mi Musa ṣàdúrà yìí ọlọ́ni mo gbọ́ ó ní máa bá ẹ wáyàwó ó dọdún mẹ́wàá Musa ò ríyàwó ó dogún ọdún Musa ò ríyàwó ó dọgbọ̀n ọdún Musa ò ríyàwó 50 years ó ń ré kọjá lọ ló bá lọ bọ́ lọ́hùn pé kí ló ti rí ìyàwó ni mo tọrọ ẹ ò dẹ fún mi ọlọ́run wá ń sọ fún Musa ẹ ṣàṣàlátò fún Musa kí n gbọ́ náà ọlọ́run wá ń sọ fànàbí Musa ó ní wànàbí Musa kò síyàwó kankan rárá ọ̀rẹ́ ẹ ló bá sọ wípé kí n fún ẹ mo wáyàwó mi ò rí rárá quality ta lè fi kóbìnrin níyàwó kò tiẹ̀ sí nílẹ̀ mọ́ ni rárá rárá ṣùgbọ́n tí mo bá fún ẹ ní ọ̀rẹ́ ẹ òun ló máa ma ṣàmójúkúwò gbogbo ẹ̀ṣẹ̀ tó bá ṣe fún nílé ayé àwọn àtẹnugan wọn ń bára wọn jà ṣùgbọ́n akọ àtayà tán bá jẹ́ ọ̀rẹ́ gbogbo ń tẹ bá ṣe wá foríjìnra wọn á ti fa oríjìn sísàlẹ̀ náà síwájú kó tó ṣe ó ti foríjì lọ́wọ́ yìí bánú sọ́kaso amábẹ́nìyàn sọ. bánú sọ amábẹ́nìyàn sọ. bánú sọ ooo ọ̀rẹ́ bánú sọ ọ̀rẹ́ mi bánú sọ ooo ọ̀rẹ́ mi bánú sọ amábẹ́nìyàn sọ. bánú sọ amábẹ́nìyàn sọ. n tí mo tún lè fi wé ẹnìkan tó ń bẹ lókè o ó ti dókè oró téńté kì í dẹ ń ṣe mímọ̀ ṣe ìláyà ọlọ́run ọba ló ń sọ bẹ́ẹ̀ ó ti jó sókè oró téńté ó tún wá fura táwọn kan ń bẹ nílẹ̀ wọ́n ń bẹ nílẹ̀ ló yẹ kó fàdídé tó o bá ṣọ́ra kọ́mọ́rọ́dì ni ọwọ́ tó nà sílẹ̀ kó fẹ́fẹ́ nìkan àfàìmọ̀ kó má lọ fà ẹ́ jábọ́ ìláyè ọlọ́run kò àníyàn kálukú tó dẹ̀ fi dá wa lẹ́jọ́ ṣùgbọ́n ṣá gbanú sọ. má ṣe bẹ̀nìyàn sọ. bánú sọ má bẹ̀nìyàn sọ. kọ̀mọ́rù bánú sọ ooo má ṣe bẹ̀nìyàn sọ rárá. bánú sọ má bẹ̀nìyàn sọ. ó tún yá bátú sẹ́ńdà ni kò fi ṣe bátú sẹ́ńdà ni kò fi ṣe gbogbo èrò tí ó dá tọ́tà rò sí mi ọlọ́ bátú sẹ́ńdà ni kò fi ṣe. bátú sẹ́ńdà ni ó fi ṣe bátú sẹ́ńdà ni ó fi ṣe gbogbo èrò tí ó dá tọ́tà rò sí mi bátú sẹ́ńdà ni ó fi ṣe. ó ń ṣe kọ̀mọ́rù kí ló ń ṣẹlẹ̀ ná gbogbo bí n ti ń gbọ́ báwo ló ṣe rí ọ̀rẹ́ mi bẹ̀yẹ bá ti lọ o ló jẹ́ ń sọ pé gẹ́gẹ́ bó ti lọ àníṣe bátú sẹ́ńdà ni kò fi ṣe àlá bátú sẹ́ńdà ni kò fi ṣe gbogbo èrò tí ó dá tọ́tà rò sí mi bátú sẹ́ńdà ni kò fi ṣe ọlọ́run. bátú sẹ́ńdà ni ó fi ṣe bátú sẹ́ńdà ni ó fi ṣe gbogbo èrò tí ó dá tọ́tà rò sí mi tọ́tà rò sí mi bátú sẹ́ńdà ni ó fi ṣe. torí pé ìròkúrò gbà ní sáwọn ọ̀tá mi tọ́ndú òde kí n wáyé wùwọ́ lọ́dọ̀ mọ́ wọn mi ò yóò ní wà láàyè ebi ò pa mí adífáfó ló ń jẹ́ torí mi tó rojú o súnmọ́bì láyè mi gan áfà ìjẹsù wàhálà payín kéke ọ̀tá tó roro ẹ̀ sí mi àforí ẹ̀gbẹ́ torí pé bátú sẹ́ńdà lọ́nà ó fi ṣe ẹṣẹ́ ẹṣẹ́. bátú sẹ́ńdà ni ó fi ṣe bátú sẹ́ńdà ni ó fi ṣe gbogbo
gbogbo ero ti o da tata ro si mi patu senda ni o fi se ani meta pere lota mi ni le aye ota ore ni ota ni ni ore ota ni ota ni ni ora ni ni ma deyin lo si keta ota le ni ma deyin lo si keta mama le ni ma deyin lo si keta baba le ni ma deyin lo si keta ore ale ni ma deyin lo si keta ari je ari mo ko le ba mi gbese ko le ba mi jade tori ota mi ni lati mo shin dagege mo koro to ya ota to roru esin mi afori egbe tori pe batu senda lolohun fi se ose ose batu senda ni o fi se batu senda batu senda ni o fi se gbogbo ero ti o da tata ro si mi batu senda ni o fi se la insha karitun lati danakun wala inka fari to mi naza bi la shedi o gbo se be lo tun ti fe do de mi kon aye lu o kon ka purani o sha ozu o se basmala ani ami o ti se bo e se waju ati pe ni ya to le mu mi ni iron mi ni amali yo bi mo ti soro yen lojo sin elomi atun so ani kon mo aye lu bi mo ti ma n gbadun e to bi mo ti ma n gbadun e to Qurani gangan ni mi o fe ke ma kan ninu rin o ba try ma ma ka Qurani ninu rin mo mo ni ki lo je te fi so be o ni so mo pe to mo ro aye leyun orin ti ye ti o n ko everybody lo n gbo everybody lo like lila yi lo doke okun ton ba ti wa lo ngbo ni ile oti so mo pe won lo ma je se yen ni o ba tun fun won lesi ko mo ro o tun fun won lesi ko mo ro ninu Qurani iwe ni mo lila yi olohun o ba mu nsin ko so wi pe laye kura o laye masu lolohun o ba wi ko de so wi pe laye simo tẹba wa ni kan ma dun nile ọti wọn ku gbọ yi to buru ju yẹn lọ ìlàyé ọlọ́run ọba ọlọ́la àníyàn mi ni kò fi dá mi lẹ́jọ́ ṣùgbọ́n ṣá bàtú sẹ́ńdà ni kò fi ṣe èrò bàtú sẹ́ńdà ni kò fi ṣe gbogbo èrò tí ó dá tọ́tàrò sí mi bàtú sẹ́ńdà lọ́lọ́run fi ṣe. bàtú sẹ́ńdà ni ó fi ṣe gbogbo ero ti o da tata ro si mi batu senda ni o fi se. la yin ṣakari tun ọlọ́run ní tẹ bá lè ma dúpẹ́ ọlọ́run ọba ní tẹ bá lè ma dúpẹ́ láziyí ìdánàkun ìláyà aláwọ̀ lòun a máa ṣàlékún wọ́n yin ṣakari tun ó wà ní tẹ bá kọ tẹ bá lẹ ò ní dúpẹ́ inaza bi lasedi oniya wọn lọwọn ba nkan to le ni sẹlula ifẹndin ni ifẹndin di sẹlula eyan mi o ṣe gan ifẹndin ni ifẹndin di sẹlula eyan mi o ṣe gan. ifẹndin ni ifẹndin di sẹlula èèyàn mi ò ṣe gan. ìfẹ́ni ni ní ṣe fẹ́ni di sẹlula èèyàn mi ò ṣe gan. ìyá kan náà ló jọ bí wa o ọ̀rẹ́ mi yẹn ò kan ti tanú ẹni ẹlẹ́dàá ẹni bá rán sí ni àwọn yẹn gan náà ń ṣe ni lóore sẹlula ò ṣe gidigidi gan ìṣẹ̀lẹ̀ kú ìṣẹ̀lẹ̀ kọjá ìláyé orí mi máa jẹ ríru ẹ mọ o ṣùgbọ́n ṣàṣẹlúlà ó ṣe gan owó àdúró ti lásìkò ní kí n sọ àbí tòwó tó ń jẹ ní àbí ìtaṣọ ìláyé ọba mi lẹ́lẹ́sàn bá mi fa ṣẹlúlà lọ́wọ́ sókè jẹ́ kíre kó pọ̀ ju tẹ̀yìn wá lọ lọ́la mọ̀ọ́mọ́ adékúnlé kì í ṣe pé ọ lò lówó jù
anu mi lo la fi si e loju ah e fendi ni e se fendi ndi cellula eyan mi o se gan e fendi ni e se fendi ndi cellula eyan mi o se gan aromo keye pharmacist Lukman Salekoto e se gan aja la wansin o se modupe o ale mubarak kore se gan leke shitu enowo si baba toju mi e se gidigi a friend in need is a friend in the cellula eyan mi o se gan a friend in need is a friend in the cellula eyan mi o se gan leke shitu aniru e se modupe dupe mi o le dope ton ori te se mi olohun le le son o sa gbomojo o se yinu sa o sunny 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 elepo abacha abacha o se gidigidi gan ope yemi se toju luku manu owo owo baba kisimo aye o pare o se gan ni luku manu lk onko mama mama du lk onko ekwa duti o o se modupe gbogbo yin modupe fun lk ventures ni baje oko fausa oko latifa o oko abiba baba kudira tu baba lawal baba ridwanu baba mordiya baba amidi o amida nko opeyemi junior o sayomi ni fendi ni se fendi ni cellula eyan mi o se gan aja modi na lewe koro eko nko pelu ka oke si a se gan Madias banki baba ganiya oni cement o awon tewo pero gbogbo won no toju mi eko fendi ni ni se fendi ni cellula eyan mi o se gan ya sataru labe okuta siru samadani abule kodiri o omo seye gbogbo ile ku aduro ti mi o se baba tunde aburo mi dada o sele ton mo ro ba ma sa lo ni everybody go go boys ekwa duro ti mi ese fendi ni ni se fendi ni cellula eyan mi o se gan aduro fin o se gan ebolo o se modupe ahmed jaso akin kekere sukura adiola idowo eni lalubo o se binisa to sin pelu femi shekere amira gbogbo imu ki e ku aduro ti e se fendi ni ni se fendi ni sukuwale cellula eyan mi o se gan akin wale wale olumile o se modupe moru fi yalo e ku aduro ti wale osogo oko mojida tunde yesu mi pelu ta iba kekere ta iba agba gbogbo yin le se o a friend in need is a friend in the cellula eyan mi o se gan o se o se fendi ni ni se fendi ni cellula eyan mi o se gan oko modina anova ni iwo o se cellula oko kadija tu baba amira baba nasifatu baba abdullahi baba aliyatu baba wu eyan komodo baba tadam kekere inu wa a friend in need is a friend in the cellula cellula eyan mi o se gan alalumi ni friend in need is a friend in the cellula eyan mi o se gan gbogbo atan ẹkọ aduro ti o akọ ara fẹrakun ogun yẹmi mi tun ji gbogbo isman ti lọrin ẹkọ aduro ti o kari aye ẹ ṣe ẹkọ aduro ti mi lori adam ọmọ ọdun lami fendi ni ni se fendi ni cellula eyan mi o se gan cellula o eyan mi o se gan cellula eyan mi o se gan this man kari aye ẹkọ aduro ti mi jafaria aja fatima o abdulrahman nilu ilorin asakiru alaya ni mo kini ẹyin ti ko damilola mu mi o o se modupe wasiu sadiki o afusa pelu mojidatu o talesu ridiwanu omo tayi bi mo kiye aminatumi
se mo dupe amina tu mi ala wa salaun e ku abo saye mi gbogbo yin mo ki e ku aduro ti tubo friend in need is a friend indeed salula eyan mi o se gan friend in need is a friend indeed salula eyan mi o se gan Cellula, eyan mi o se gidigidi gan. Cellula, eyan mi o se gan. Cellula, eyan mi o se gidigidi gan. Cellula, eyan mi o se gan. Bo ba mi dupe o lowo cellula mi o. Cellula, eyan mi o se gan. E ba mi dupe lowo cellula mi o. Cellula, eyan mi o se gan. Leyin to wa se die. Aye loyun ko ma ru. Baba iyawo kọlu ba wọle lorisirisi won so pe mo se ki lo de gan kan mo ru dini every time wa ma pariwo mo se ni to ba fe se record mo se ni to ba fe se live mo se ni so ti gbe nkan je fun eni aye loyun ko mo ru mo wa so fun mo pe seyin lo se bi mo se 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 Selinawo bi mo se se na Seli sale bi mo se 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 ni Ah so se niyan ni bi mo se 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 ni Sole ti orin bi mo se se ni Sole ti si bi o bi mo se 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 ni Sole iseyan bi mo se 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 ni Sole waso bi mo se se wo Sole pariwo bi mo se se npa Sole soro bi mo se se so ni Taufik Taufiki Mo se bola tan Ilaya lawo ko ma jo te lai lai Tẹbi tẹbi taratara ti dúkìá o Ìlàyé aláwo kò má jàdà láíláí àmì àìsè kọ ìmáyà tó ná. Báyé ṣe kí fáyà tó ná àmì àìsè kọ ìmáyà tó ná. Kò lu àmì gbé kọ mọ́rùgá o lórí gbogbo ọ̀tá tí kọ mọ́rùgá ní. Báyé ṣe kí fáyà tó ná àmì àìsè kọ ìmáyà tó ná. Wàláì kò ní pẹ́ o kò ní jìnà àfọ̀bàjẹ́. Àtọ́ba wọ́n máa tó dọ̀tá ara wọn tọ́rọ̀ bá oníṣàìṣọ́ lába kódà àfọ̀bàjẹ́ náà gan á fẹ́ sọ pé ó sì ń tòun ọba ò lè jẹ́ pamọ́ ká iye ẹsẹ̀ kì í fàyà tù náà o àmì àìsè kọ ìmáyà tù náà. Àìsè kì í fàyà tù náà àmì àìsè kọ ìmáyà tù náà. A sì jọlá oṣó o ṣe gidigidan. Àdìjá tún lélẹ̀ epo kò ṣe gidigidi gan Kazeem Ọ̀túnba Nigerian Police Force kò ṣe mo dúpẹ́ dúpẹ́ ó ṣe gan Adéwọlé o Adéwọlé Ibrahim ọkọ̀ ti Bọ́lá Bọ́lá mi àlégẹ̀ ẹ̀kọ́ àdúró ti ká eyé ẹsẹ̀ kì í fàyà tù náà o àmì àìsí ó ṣe àmì náà tó o ṣe àdàgbà. Àìsè kì í fàyà tù náà àmì àìsí. Èyàn Tọ́lá Glass Èyàn Salaman Kasi Wàláì Yemi Lóye Suleiman Cellular Èyàn Tayele Túndé Káyé Kese kì í fàyà tù náà o àmì àìsè kọ ìmáyà tù náà mọ́ àlá. Àìsè kì í fàyà tù náà àmì àìsè kọ ìmáyà tù náà. Láti ibẹ̀ lọ àlá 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 o àlá àlá àlá. Àlá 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 àlá. Ọ̀pẹ ènìyàn bá ọ̀la mo lóṣùbà fún ẹ. Àlá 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 àlá. Ọba àná wọn bá ènìyàn ọba ọjọ́ gbogbo. Àlá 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 àlá. Ọba tó jọba lórí omi kò ní wẹ̀ o àlá. Àlá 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 àlá. Ọba tí ò jẹ gbèsè tó ń san gbèsè fún ni. Àlá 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 àlá. Ẹni máa fún mi láṣọ wọn ní káwó tọrùn rẹ o. Àlá àlá.
soro e kokuku la so kokon lara ala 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 oba ti mu ko le ni tun ko le fun gbogbo wa ala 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 oba ti oni tun gbe o bebi ko ma so rara ala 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 o lu fe ni to fun lomo lomo ko je fe ni kokon ne le ala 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 owo lo ba nse ni obere lowo olohun oba la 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 emi ji gun lo ba nse ni bere lowo olohun oba la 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 ta lo le je bori ota olohun oba yi ni la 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 to ba sare kiri ta ni ti omi je osubu la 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 ore mi to ba tun osubu ya kata ta le ni to ni osubu la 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 ṣubu to tun ṣubu yẹn taleni to le fa ẹkìdì ọba tó ń bẹ níwájú ọba tó ń bẹ lẹ́yìn tòkì tilẹ̀ tọ̀tọ̀ tó sì ní orí bí tí o sọ lọ́wọ́ ọba alala ala o alala alala ọba tó ń fún mi ló ń jẹ kì í jẹun rárá o ìgbésí ayé mi ọlọ́run ó dọ́wọ́ rẹ̀ ìbúra ìmọ̀lá mẹ́ka òkè ṣe mo dúpẹ́ ọlá ló bá rí ka ọkọ̀ bàṣírí mi ẹ ṣe o ìyá ń ga ìnáwó ẹ ṣe mo dúpẹ́ bá síra àmọ̀kẹ́ nílùú ìbàdàn ẹ kó àdúró tì mí ẹ ṣe o o ṣe dúpẹ́ tiẹ̀ ayabalógun kàfá anábọ́ọ̀lù málíkì ẹ̀fọ́ o ṣe mo dúpẹ́ gbogbo ẹgbẹ́ fún màánù ẹ ṣe mo dúpẹ́ dúpẹ́ gbogbo júmọ̀ lápapọ̀ mo rọ́wọ́ yín gbogbo ẹgbẹ́ màánù kẹgbẹ́ má dojú rú adam lom gbogbo kò lámà ẹ ṣe gidigidi alájà mọ́ọ̀dì nọ́tò àyàwó ṣíṣí o ẹ̀yin fans mi nílẹ̀ yìí pẹ̀lú ẹ̀yin odi ẹ̀yin ti canada ẹ ṣe o lamẹ́ríkà ẹ ṣe gidigidi ẹ̀yin ti london ẹ ṣe gan ẹ̀yin ti spain ẹ ṣe ẹyin ti france for lyon títí délu italy o ẹyin ti germany connection panova gbogbo wa ìlàyé ẹlẹ́sàn yóò ṣẹ̀sán fún kó wa ọlọ́run ó ṣe mo dúpẹ́ òyìnbó ni mo rọ́pẹ́ dá fún tá ò bá lè dúpẹ́ òkè làbá ti ẹ̀ tún ṣe àní tí ń bá lè dúpẹ́ òkè ni ń bá ti ẹ̀ tún ṣe ọba mi ilé tìlú kára bí àjèrè ò ṣe ọba tó ń bẹ lamẹ́ríkà tó ń bẹ ní nàìjíríà o ọlọ́run èmi náà rèé olúwa èmi náà rèé olúwa mo wá dúpẹ́ orí àtọ̀dúnmọ́dún mo wá dúpẹ́ orí àtọ̀ṣùmọṣù mo wá dúpẹ́ orí ìgbà gbogbo àlá èmi náà rèé olúwa. ṣukura o. mo wá dúpẹ́ orí ìgbà gbogbo èmi náà rè é ṣukura. mo mọ palágbára lọ́lọ́run mi àlá mo mọ palágbára lọ́lọ́run mi àìlóyún divine governor nílé lóko lẹ́yìn odi ọlọ́run ọbalọba tí finijó ètí kì í yọni níbẹ̀ divine governor rẹ o ta ló dìbò yàn wọ́n sóye nínú gbogbo yín kò sẹ́ni tó tẹ̀ ká kọ́lọ́ọ̀ bá tó fà yín lè jẹ́ gọ́.
no. Ah, omo balagbara lolohun. Ota omo balagbara lolohun mi. O lagbara lati se ohun ti mo fe. O lagbara lati oro mi da e gbede mke. Omo balagbara lolohun mi. Omo balagbara lolohun mi. Omo balagbara lolohun mi. O lagbara lati se ohun ti mo fe. Ata o ma balagbara lolohun mi o. Ata o ma balagbara lolohun mi. Baba o ma balagbara lolohun mi. O lagbara lati se ohun ti mo fe. O lagbara lati soro mi dayo gbede mu ke. O ma balagbara lolohun mi. O ma balagbara lolohun mi. O ma balagbara lolohun mi. Ti se ohun ti mo fe. Lati soro mi dayo. O mo balagbara lolohun mi. O mo ba duro ti mi lolohun mi. O mo pe ra manu lolohun mi. O mo ba de mi ni ja lolohun mi. Tore mi ni lora o. Irora ti o le ja to. Marikasi la gege ibe la nlo gbogbo eyan la papo e tele mi ka lo. Marikasi la gege ibe la nlo gbogbo eyan la papo e tele wa ka lo. Gbogbo eyan la papo e tele mi ka lo. Gbogbo eyan la papo e tele wa ka lo. Baba konbe o baba wa Adam. Baba la gege le lomi pe mo. Akanda Ọlọrun ọba ni baba ti mu yen. Baba to gbera nile o. To ni gbogbo aye e ma ko mo yin wa. To ni laarin odun marun. Omo yin yo da fa ti o si ma so laruba. Lawa si ko ti mu yen arugo ara ni won fin kewu. Elomi a fi 40 years a fi kekura ni nikan. Kija baba wa sewu Adam lo ba dide o so kaluku da fa afa wa uyo nile kaluku e ori Adam yi baba ri ni gbo omo tebi eya mu e mu okan ni so kon lo kewu ni markaz markaz la gege ibe la nlo niyan la pa ko e ni ka
lalo ori ka si la gege ibe la lo gogo eyan la pa mo etele wa ka lo ori opala to ba fi geu ni marikas omo yin te ba bi te fe ko ja shamu o te fe ko senu sham sham lati kekere ore to ba ti jade primary school eya mo kon lo si markazi ko lo kekun ko kekun tile to ba se tan ko pada si school markazi teri yen o faye le o emi kon aye loyun ibe ni mo lo Dr. Mumini yo ibe ni won lo wa bi gama wi ibe ni won lo salam salam ibe ni won lo dauda lu fanla ibe ni won lo koda sheu mi sulemana ibe ni won lo musa gola ibe ni won lo khalifa isin nobi wa ibe ni won lo saidi olaun mi ibe ni won lo waidi juma gangan ibe ni won lo to ba ke u ni ma ri kaze popolo e o ma ji pepe wallahi to ba se ton to lo university ara waju lo ma ma je asiri niyan o ti mo ge fun yin tete momo yin lo ku lowo bulu ah markaze la gege ni be la lo gugu eyan la papo tele mi ka lo markaze la gege ibe la lo gugu eyan la Sheu Abimbo Sheu Abimbo Omo jana ku teri e ko ni ara Omo te ya babi se be ya lo majo Sheu Abibalai Omo ko to se iyan kan lawojo mo fe ja bibo ni temi o tori abibo o jo alori mo ti so o afa so bana gbogbo won pata ni won jo lori emi fe fi mi mo just saubana mo ton fe fi wa ri jo ajije male oniyan eje laye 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 akin kan ju yen mo fe fi jado laye ni mo bere bere jo pa siro ani ka ja fafa fi jo juma gbogbo won omo alori tokunrin tobirin won ni won yanju kola madale sheu adamu lu lai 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 tori pe markazi la gege nibe la nlo gbogbo eyan la papo atele mi ka lo markazi la gege ibe la nlo gbogbo eyan la papo atele wa ka lo eyin eyan la papo o atele mi ka lo gbogbo eyan la papo atele wa ka lo to ba ke uni markazi to ba te o lawo omo markazi omo ekun ekun ni e markazi ni wa gangan na gbogbo ati dokan ori gbogbo awon afami yo won ti shota ara won eni to ba lo fenu soso ku so ninu omo keun iwo to je dobin lo nse wa si tan ba fi bura won ni won ta jama to tan oro to ma yanju ma wa re ohun to ma mata to ba di gba yen gbogbo wa markazi la gege ibe la lo eyin eyan la papo ele mi ka lo markazi la gege ibe la lo gbogbo eyan la papo etele wa ka lo eyin eyan la papo etele mi ka lo gbogbo eyan la papo etele wa ka lo di hanani dalu istainu nilidan izi abu fili aridi kali ashibali wa mudula tuwalu istainu nilidan alimuna sa ulu man laysa yadiri arida asushi istainu nilidan alimuna annakum fili ilimi akitabu lijiba tu foro sinu ipade binu re ko tututun bo lona
eyi ko ma je bisi eyi ko ma je kokokoko mo fi kole kun bi da ko bi ko nbo yona o wa la ta bun ni je mo fi keji pamo sugbon to ba di tani e o ka jo ma pade ara wa eh awuni pada wara wa o awuni pada wara wa gugu oni sise lala muhammad awuni kenyo ai loyun awuni pada wara wa mo gbo nkan oni to ba dola ola deni kan ori o bo fe boko o ni Nigeria o kari Africa o geludan o America pata Europe pata Asia pata wa de gbe mi soke o wala wala ye wala wala ye nfe o wala wala ye nfe wala wala ye nfe o wala wala ye nfe wa de gbe wa soke o wala wala ye nfe se wala ma bi soke o wala wala ye so ta o fi ti sungbo wala wala ye nfe oju aye wa se o sungbo wala wala ye nfe dali o ta wo wala wala ye nfe me lo ju ni ti do ju wala wala ye nfe ta la se se mo je nge wala wala ye nfe mo se lu la ni su wala wala ye nfe la ku ka se o ju su wala wala ye nfe la ni ka se o ju nko wala wala ye nfe ade ya la ti ko a ju su wala wala ye nfe ma tun ju yesu wala wala ye sai ti yo mele o se ba wala